Yorùbá bọ̀ wọ́n ní ẹni tan ẹmu ni ẹmu ń tàn. Ẹni tan ẹmu ni ẹmu ń tàn. Òwe yìí a lè pè ní òwe ìkìlọ̀. Bákan náà a sì lè lò ó nígbà tí ènìyàn bá rò pé òun gbọ́n lójú ara òun, láti lè jẹ́ kó mọ̀ wípé gbogbo ọgbọ́n tó ń dá, gbogbo ète tó ń ta láti mọ̀. Irúfẹ́ iṣẹ́ kan ni iṣẹ́ adẹ́mu nílẹ̀ Yorùbá. Gẹ́gẹ́ bá ti mọ̀ wípé ìran Yorùbá kì í ṣe ọ̀lẹ. Ẹmu ni wọ́n máa ń dá ní orí irúfẹ́ igi kan tá a pè ní igi ọ̀pẹ. Oríṣi ẹmu méjì ló wà: alẹ́mu ògùrọ̀, bákan náà alẹ́mu ọ̀pẹ. Lára ẹmu ọ̀pẹ yìí bákan náà, alẹ́ yìí tí wọ́n pè ní gbìn ńlẹ̀, ìyẹn ni èyí tí wọ́n kọ́kọ́ gé igi ọ̀pẹ náà ní àgéwó kí wọ́n tó rí ẹmu dá lórí rẹ̀. Bákan náà irúfẹ́ ẹmu mìíràn tí wọ́n dá lára igi ọ̀pẹ yìí náà ni èyí tí ó pé wọ́n ó gun igi ọ̀pẹ náà lọ sí orí rẹ̀ nígbà tí wọ́n fẹ́ kọ ẹyìn tí wọ́n lọ dá ẹmu. Báwo ni ìtumọ̀ òwe yìí ṣe wá lọ? Kí ló ní ṣe pẹ̀lú ìgbé ayé wa? Ṣáájú náà mo ti sọ wípé iṣẹ́ tí àwọn kan mú ní iṣẹ́ òòjọ́ ni iṣẹ́ ẹmu dídá. Ẹmu dídá yìí sì ní ẹ̀ẹ̀mejì lójúmọ́ ni adẹ́mu máa ń dá ẹmu, ìyẹn ní àárọ̀ kùtùkùtù, bákan náà ní ìrọ̀lẹ́ pátápátá. Tá a bá wá wò gẹ́gẹ́ bí àpẹẹrẹ, bóyá ojú ihò ẹmu kan, nígbà tí èèyàn bá lọ bẹ̀ ní òwúrọ̀ yóò sùn dédé ìgò kan. Tí èèyàn bá lọ bẹ̀ ní ìrọ̀lẹ́ bákan náà, èèyàn ó tún rí dédé ìgò kan ní ara rẹ̀. Ṣùgbọ́n bóyá èèyàn ò wá ráàyè, bóyá agara dáàyàn, tàbí èèyàn tilẹ̀ ya ọ̀lẹ, kò wá lọ ní àárọ̀ ọjọ́ kìíní, kò lọ ní ìrọ̀lẹ́ ọjọ́ kìíní, ó wá lọ ní àárọ̀ ọjọ́ kejì. Ṣá mọ̀ pé tó bá jẹ́ pé ó lọ ní àárọ̀, ìrọ̀lẹ́ àti àárọ̀ ọjọ́ kejì, ìgò ẹmu 3 ló yẹ kó rí. Ṣùgbọ́n tó wá lọ ní ẹ̀ẹ̀kan nínú ẹ̀ẹ̀mẹ́ta tó yẹ kó lọ, ìgò ẹyọ kan tó wà ńbẹ̀ náà ni yóò wà ńbẹ̀, kódà kò ní kún àkúnwọ́ sílẹ̀. Bẹ́ẹ̀ ni Yorùbá sọ pé ẹni tan ẹmu ni ẹmu ń tàn. Tó bá lọ tàn kó lọ dáa lásìkò tó yẹ kó dáa, àwọn máa sọ pé wọ́n ń dá ẹmu. Èdè tí wọ́n ń lò nù. Ṣé Yorùbá wọ́n gbígbìn lágbọ̀n gẹ̀dẹ̀, lílọ́ la lọ́rèké, la fi sọ pé à ń dá ẹmu. Tí ó bá yẹ kó lọ dá ẹmu ní ìgbà 3 tó wá lọ ní ẹ̀ẹ̀kan, èyí tó yẹ kó rí lẹ́ẹ̀kan náà ni yóò rí. Kì í ṣe wípé ti ìgbà mẹ́tẹ̀ẹ̀ta yẹn yóò ti sun papọ̀, yóò wá kó pọ̀ lẹ́ẹ̀kan ṣoṣo rárá. Ẹni tan ẹmu ni ẹmu ń tàn. Lédè míì wọ́n ní bó o bá ti tẹ́ ibùsùn rẹ, bẹ́ẹ̀ náà ló ṣe sùn lé e. Lédè míì wọ́n á ní pé ìrẹ́jẹ ò sí inú fọ́tò, tó o bá ṣe dúró lọ ṣe bára rẹ. Ẹni tan ẹmu ni ẹmu ń tàn. Tó o bá rò pé ò ń tan ẹnìkan ni, ò ń tan ara rẹ náà ni. Nítorí pé tó o bá lọ ibi tí ẹmu wà, kó o dá láàárọ̀, kó o rí ìgò kan, kó o lọ bẹ̀ ńrọ̀lẹ́, kó o rí ìgò kan, kó o lọ láàárọ̀ ọjọ́ kejì, kó o tó rí ìgò kan. Nínú ẹ̀ẹ̀mẹ́tẹ̀ẹ̀ta yẹ kó lọ, tó bá lọ lẹ́ẹ̀kan, ìgò kan ṣo náà ni ó rí. Ṣé wá rí i pé adẹ́mu bẹ́ẹ̀ ń tan ara rẹ̀ ni? Náà fi sọ pé ẹni tó bá tan ẹmu ni ẹmu ń tàn. Bówe tòní ṣe lọ nù. Akínọlá Ọlámídé lèmi jẹ́, bàbá mi ní ń jẹ́ Àbíóyè. Ǹjẹ́ títí ìgbà míì tá a tún fi pàdé ńkọ́? Ire o. Please subscribe.